otoro kedere ni nitori pe oni lari ko se ni to mo la o e ka bo lori so eto ajoro emi na ni omo iya buru yi temi tayo manda bolade mo si wa mu okin olojo eye gbaju gbaja osere onise lobirin eni to je wi pe eni taye fe eni taye hun ni eni taye mo eni to ko wa leko lojojumo awon na ni sola kusoko e ka bo so eto ni e se o e mi ka won lolufe ti mo wa ni ah mo ki gbogbo eyin olulufe wa Eku dede woyi eku gbogbo gba wa awon alababa wa yi la mama ba loruko itumare e si ti gbo ikini lati enu gbadugbada osere onise lobirin sola kosoko ni bayi eto ajoro ti bere lo ni perewu a o si jo ma ro ba ti ro ni na le ma ba wa ro ni waju mo ma oran ti ke si ma fi atise won se si wa mo ta jo ma wo le ni lori eto ohun ni bi pe opolopa wo bi ni a n to awon omo wa ni ona ta ro pe lona titi wa pe o dara to o si mu ni lopolopo amo sa loloko ojo kan ona gba la ma ko wi pe bi aka omode mi ma bara won sere ko wa di pe a bara won na ajosepo abi pe a fi pa ba omobirin ni ajosepo gbo awon kan bayi na ni o lo ni igboro ta si wi pe o buru ja o si lodi si asa ile ka oro jere jẹni bayi ati wa bo si perewu ajoro bayi lowo lowo ta o ti ma so nipa bi a se le se itoju to da fa won mo wa obirin papa julo yi obi te hun won ran ibi to ti se mommy and daddy ibi na lo ti n bere nje bawo la se le tojo mo wa obirin yi ko se le dekun fi fi pa pa ni ni ajo se po jiji lara won kan ti o ti ma so fun wa lara ni wi pe sex education be atike kere le o ti ma bere pelu omo ki a ma le pe tori pe won kere eyan gboro ti ma la awon kokan ye won wi pe ah awon bi kon wa lare o to je private parts awon bi kon wa awon kan pe ni public parts o da pe mo ti ri ninu iwe omo mi to ko sibe in be private parts yo ohun ni bi bayi ohun ni bi bayi ohun ni bi bayi ko se ibi ti awon e gboro e ko se ibi ti awon e gboro ma ri ṣùgbọ́n public part ojú ẹ anybody ló lè rí ojú ẹ ọwọ́ ẹ anybody ló lè rí ẹsẹ láwọn ibìkan anybody ló lè rí bọ́ àwọn ibìkan wà lára tó jẹ́ pé wàá ti kọ́ ọmọ ẹ láti kékeré àtọkùnrin àtobìnrin ni o wípé àwọn ibìkan wà má ṣe hàn gbogbo ayé kó rí kéèyàn kan bá dẹ̀ fọ́pọ̀ ẹ níbi tí ò yẹ níbi tá a pè ní private part yìí má gbà kẹ́ni kankan fọ́pọ̀ ẹ bẹ́ẹ̀ téèyàn bá dẹ̀ fọ́pọ̀ ẹ bẹ́ẹ̀ fi ẹjọ ẹni onítọhún sùn pé ah ẹnìkan máa fọkàn mi ní fọkàn mi níbi báyìí fọkàn mi níbi báyìí ìyá lè tètè wá ọkọ tí ó máa ṣe sí láti bá onítọhún wípé irọ o ẹ má bàa ọmọ mi ṣe irú eré bẹẹ. Kí ni ó ti lè sọ nípa àwọn òbí tí wọ́n ní pé wọ́n máa wò pé kí ọmọbìnrin yábẹ́ ọmọ ọdún mẹ́rin mẹ́ta márùn-ún nítorí a ti rí àwọn fọ́nrán ọlọ́kan ọ̀jọ̀kan tó gbé wọ́n bá wọn tiẹ̀ mọ́mọ́ kékeré mọ́mọ́ báyìí tí wọ́n bá ní àjọṣepọ̀ àwọn òbí mi àti máa wò ó ọmọ wọn lóbìnrin tí ọkùnrin á gbé sẹ́sẹ̀ kí ni ohun tí a lè sọ nípa bí a ti máa gbé ọmọbìnrin sí ẹsẹ̀ nítorí ó wà nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ wọn pé wọn kì í gbọ́mọdé sẹ́sẹ̀. Nígbà kan gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ò mean anything in those days kò mean anything but nísìnyí tí gbogbo ẹ̀dẹ̀ tí wàá dojú rú báyìí torí àmọ́ ẹni tó jẹ́yàn burúkú àmọ́ ẹni tó jẹ́yàn dáadáa so nígbà tí wọn ọ̀dẹ̀ ti kọ́ sórí pé èèyàn burúkú ni mí o èèyàn dáadáa ni mí o kakúkú ká sulẹ̀ kọkùnrin kankan má gbé ọmọ mi sẹ́sẹ̀ ẹni ọmọbìnrin kọkùnrin kankan má gbé wọn sẹ́sẹ̀ èmi ti let's be let's kan rí in fact mi ò sọ rí mi ò sọ rí mi ò sọ fíyàn kankan rí mo ṣe rán in fact mo rántí sìn mo máa rántí láwọn ọgbà kan bọ̀ nígbà tó yá ó fèdè wé bọ̀ bẹ́ẹ̀ sọ́ọ̀sì lórí ọ̀rọ̀ gbígbé sẹ́sẹ̀ yẹn mo lọ sí skul ìjọ náà ní grandmother wa mommy daddy wa lọ máa mú wa lọ sí skul so a máa gbé taxi nígbà yẹn taxi ta máa ń gbé nígbà yẹn aláǹfààní àti gbéra wa sẹ́sẹ̀ nítorí owó mọ́tò tá a bá gbà tá a bá pọ̀ lé ẹ̀gbọ́n mi èmi àtàbúrò mi ọkùnrin àti máa ná ìdajì nínú owó mọ́tò so gẹ́gẹ́ bí ọmọdé so a máa wà first tá a bá wọnú taxi yẹn ẹ̀gbọ́n mi wa jókòó èmi máa jókòó lẹ́gbọ́n mi lẹ́sẹ̀ àbúrò mi ọkùnrin òun máa jókòó nílẹ̀ àmọ́ ẹ̀ta máa tóra wa nínú taxi o a máa tóra wa a fi space tó kù sílẹ̀ tí oní taxi bá rí pé kò sèyàn bẹ́ẹ̀ ló máa ní ẹ spread ara yín téèyàn bá ti dé kẹgbẹ́ ara yín sẹ́sẹ̀
but then about wa nu taxi to ni gba yen a ma wo taxi to pe oni ka ma so to lo ni o se ise to je pe eyan ko lo ma da gbe bi ki lo pe si drop drop lo ma pe si so ni jona lo grandmother alo mo alo sisko so emi a te bo mi ati joko awon ti gbe bi okun yen se ni ah ko gbe mi sese ni mi o le gba pe laje laye bo se gbe mi sese o wa rin ohun chemo o ni bo se se mi fe so to oye mi oye mi o se arun force ye ese ni o se mo ara e to je pe mo feel nkan kan la re ti mo but the truth is I wasn't bold enough lati so pe nkan ba lo omo ko ni se fun mi I wasn't bold enough ara pa ti mo so le ko yen ni pe sex education ti o ba ko omo ti o nisin awon mo ti wa se vocal la so ni mo ti so wo jade ni o le so ko da bi gba ni won le woju obi ko so pe bayi ni bayi ni eyan gbodo ni aye ta wa se eyan gbodo make her flexible fa omo e lati le ma ba so dada lore kore nitori pe awon kokon mi ma wa to ma ba leru gba ni ta le so sita to je pa awon ti si ma so o o ma so shakala ni in fact eyan ma wa wo ba mi pe mo lo tin ri god si so ni bayi ka ni pe igboya wa fun mi ati pe won ti ko wa lawon kokon ni ma le so pe ah grandmother mi mami la ba pe o ma le so pe mami o e wo ko ti baba yi se fun mi o ma le report e but I couldn't say anything ta mo pe ko ju be na lo tori mo ti wo pe a ni pe bole bi ka sa bole lo se ni so iru yen se wa to buruku jaye ni wa to buruku jaye baba e ko si gbe mo kekere sese pe je erun e lowo o je pe nkan mi na lo tu wa wa lowo lo ni ara mo mi lara ah now to ba je pe eni te yan mo ri ti ki se pe bi ayinu moto lo ti se ni se mo pe mi meni eri mo o le ri njo keji papa ki da mo nigba yen lo mi o jogo tun me fa lo nisin ko wa je pe en to je ara adugbo lo wa se nkan be yen lo se ruko fomo yen to ri pe mo yen report a iwe atun mo jo keji atutuse to ba tun pe omo yo tun le report na iru atun njo keta atuse die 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 bo ni ma koja level yen ni to ba ko si level mi to mo ya de ba bo mora ti o ni so ni le se o jade sita you understand eyo bi wa ejo wo lo ti to lo to a nsise lo tun lo si ka le itoju omo ni amo sale kokon e je ka anaye lati beru bi won na won ibere to se koko to se pataki si won nje sa ti re nikeni to gbe sise ri nje sa ti re nikeni to fowo ko e nigba ya ni sa re nikeni to fowo ko e ndi e je ka ma bere nitori pe opolopo won mo ni kon sele si o sugbon yi ta ri la mo opolopo yi mi wa to ye kon sele to je wi pe won ko le so sita koda gbogbo eyan kan lo wa lori social media ta ni a nlo yi to je ero ayelujara ba ti nigba wa laye olaju to gbogbo eyan kan lo nlo e je akomo wa ma e je ka wa so nipa awon odo wa nitori pe o sele si awon odo obirin yato si awon omo kekeke iriri teyi ni odun mefa awon omo to ti n wo ile iwe eko girama to je wipe won o gbe I love you you are the sugar in my crocus you are the sugar in my cupboard you are the dis ah e jowo kini imoran ti a le fun nitori pe awon ere ilu okere ti won tun wo yi na won dakun won je komo wipe awon ti toju bo sugbon nigba ti eyin si lo si ile iwe ma e ti ma n dagba daada e ti mo tun so si ke ti so wipe e fe lo se esi idanwo lo si ile iwe eko giga kini imoran yi fun awon odo wa lori irin yi nitori pe a ti ri pe opolopo nu won lo n laju sodi sodi ah nkan temi kan ri naa ni wipe exposure naa wa lara nkan ti o n fa kini to won believe pe sex ah ko se nkan to wa nbe o ni age to ye keyan de keyan to ma enjoy pe ye keyan kan wa debe o ni age to ye ko ate ko to ma enjoy lu nkan be yen to ba wa kanju se ba ma so disadvantages e re o to ba ti kanju se to ma ko awon doju ko to ma ko to ma ko re o eleyi education o le ri bayi fun e o le gba be loyun to ba de ti loyun lati wo yi o ma affect education e to ba ti affect education e o ti affect life e lo die die ni so eyan mama ba won ni moran lore kore ni lore kore ni oni je ko ma pe sira won rara
e ba wa gba won odo olobirin kon mo pe obirin ju pe a ko n bara wa na jose po lo be ni aye atijo ni pe property ile ni obirin pe ta ba ti fe won ile lo ma wa abi in those days town awon baba wa je farmers to je pe ti won ba ti se nkan loko ton awon obirin lo ma lo ko ere oko ton ma ko wa sile ton ma se gbo aye ti koja gbo level yen aye ti di pe ati compete pe lo kon seriously lo to emi o gege bi enikan mi o ba won fowo si pe nkan ti okunrin le se obirin le se ju be lo mi o ba won so yen lai lai mi de le ba won so tori lati even ninu bible lo lohun ti fi okunrin se olori obirin we cannot yen won se nkan te yon argue lodo ti temi but the truth is lai ta wa nisin pelu gbogbo nkan miri to ma run wa ni igba kan ri obirin o le lati ba okunrin manage ninu yara pe pe die die ajo ma manage to ba ya agba yara meji to ba ya agba room apalo to ba ya agba two bedroom to ba ya awa na akole ti wa ara obirin o fe se yen mo obirin fe bere lati be standard to make sense so standard dey o ti fe bere yen o tun mo si wi pe iwo na lati ran partner e lowo olowo de lo le fi gba ran lowo iwe gangan ni koko laye ta wa nsin iwe ni o fe je onisowo o lati kawe ni orise na to fe se laji nisin to need lati kawe ni mo ba ko se gugu eyan lona fun opolo ati kawe de level kan but wa ti e mo tun e so si e you should be able to read and write once to ba ti le se yen to le call to le ka o ti fun re ni leverage kan niyan she understand so nisin to je pe nkan ta wa go fe ko se nkan kekeke agbodo le obirin gbodo le awon obi gbodo le ko omo won pe you have to become somebody in life and if you want to become somebody in life the only way to le fi je eyan ni pe koko kawe e lo to ba ti kawe he emi mo aimoye eyan to je pe mass communication lo ka oja lo ta at least I have a friend to je pe mass communication lori di ni university ṣugbọn distributor ni nta indomie nta gbọn ṣo o de make owo but ti ko ba mo ọkọ ti ko mo ka ṣe won ni cheat e ṣe ma ko ṣẹṣẹ ma lọ gba to ma ma ba call back ehn a si ma ni ko ma de ka awọn koko ti e in fact ẹni yìí ló jẹ ki mọ pé òun mọ èèyàn kan tó jẹ pé kò mọ ọjà tó wọlé kò mọ ọjà tó ń jáde ti ẹ kan ni pé o ma kó o lọ kàn fún ọkọjà wà fún ọba dẹ ti kọjá wà fún o ti rí owó tó ti rí pé ah eré wà lórí ẹ o tún kò mọ bóyá wọn ti ẹ jí tó. àbí wọn bá tẹ sọ fún dogoji fún gan. nǹkan kan ló ṣẹlẹ̀ tẹ́ni ẹ fi sọ pé ẹ má jẹ ìpúrọ̀ mi mọ iye ọjà tó kó wọlé o lẹ́ni ẹ fi ẹ ẹ mọ kí ni mi mọ. so if you want to live a very good life àti kékeré ni àti kékeré ni o gbọ́dọ̀ ti wà lo gbọ́dọ̀ ti. serious awon idena de ni pe keyan gboyun lati kekere idena nla ni idena nla ni ko si ni ko ma fun yan ni setback mami ko won te ti gboyun bayi lo to enemi ma gboyun kire obi mi ate ni pe ohun to fun mo e ti mo ni ko lo kawe to gboyun ma lo lewe mo bo ba tan elomi a gboyun o ni kekere o to je pe to ba re ni gbo mo lefu a to pick up sugbon ori ti ta igbe waye ko ni ke igbe waye títa yẹn bá pikọ kẹ́hìndé lè máa pikọ pọ̀ wọ́n gbogbo yẹn máa ṣe ràbàràbà ẹ̀ nìyẹn tó máa fi tuntun ara bá pọ̀ náà ilé ayé ẹ̀ àwọn àdìgbò adolúkú ìtàn. ẹ ẹ pé ká ní mi ò tètè ṣe kínní ìgbà rí báyìí nǹkan tó ń mi ṣe láyé mi ìgbà rí báyìí ìgbà rí báyìí lóòótọ́ ọlọ́run ló ń gbé ẹ̀ dàgà o ọlọ́run ló ń gbé ẹlòmíì ṣe kìràkìtà o ma fọ ẹsẹ back ṣáàlì kò sí mi o ma fọ ẹsẹ back mi á táyì táwọn tó kọ ẹ bá ṣe jí sí i lọwọ tó fẹ wọ yunifásitì o ṣì ń tọ ọmọ lọwọ ńgbà yìí tó ló ma fọmọ lọyọ bóyá ma ti wọ level 200 level ní yunifásitì nígbà tí wọn ṣe máa wá bóyá ma wọlé bóyá 300 level lọ ma wá nígbà tó bá jàjà wọlé ìwọ bá bó ṣe mú wọn lásán pé wọn wà 300 ìwọ wà ní 100 ẹni ẹni máa ní concentration mọ.
A ma fi ni ìgbé ayé ìrọ̀rùn ní society wa. Kò ní
je pe lojo la o ma oye obi a ma ti ka be nu pe ah obi mi ati e ma so pe wo ko ti e mo wo e fun ni aya e fly to ba ti ni aya nle amo wa we la sa la o ko to je pe won mu je se won mo le tun se won ma ti e gbo kan ki girlfriend gan to wole girlfriend to wole gan to ba je obun ni bo se nbo to si ri pe ah ile mi mo to le ma po o ma ko si ni o wa bo ma adapt si style okunrin yen ni pe ah ile fe ran mo toto to ba pe lo to lo to lo obirin yen fe ran okunrin yen ah pe je ki no je ki se tun ase ki tun ase ki look good ki de tunu nile o se lati fi le ma ri oju rere okunrin niba ya ti wa wo nu eto ni no mi pere wo ti a so wi pe kinu to fa ifipa ba ni lo po ni awujo wa ifipa ba ni lo po kinu to fa nitori pe ati rin awon fun ologun ojokan ti won ni ifipa ba ni lo po be kare mo kekere mi to so kun to won ti ba na jo se po jiji kinu ti a le se si sex rape kinu won ti a le se si e kokko ni nkan to fa ati won ti a le se si nkan ti mi o se mo idahun nkan to fa dada ni wi pe lati jo alaye ti daye ni rape ti wa kokko po ni. But now that it's on the increase, own posse. Bo se wa posse yen ni ka wa wo pe kini reason to fi posse ti o fi posse nkan temi le se so pe o fi posse ni pe nigba yen lohun awon obirin ma dress decently to je wi pe o de ni ilana ti okunrin fi n ba obirin soro n ba yen o le ma le lo straight papa ko je pe o sese ma ran bi ore abi eyan kan ipejo e ba mi ba mo bere soro abi ko wen to close mo to le baba soro abi se mo in fact ko to fe yawo n ba e gan ma lo bere ni ile won pe bi ru omo to je but in got to change gan awon obirin ma wo aso to ma sirale aso to ma wa invite to ba wo aso to ma wa invite definitely oni kokko ti won wa so to ba je pe yen lokunrin ri boya lale lo nkan ja lo ninu okunkun ti o se yen kokko to ma ye won lowo wo to ri pe ah omo e ma sexy omo e ma se kini to fi babe iwo lo fa o lo to ko si nkan kan to just to fun rape ni justification ko si nkan kan ko si nkan kan iru ibawi tabi jiya ise kiji ise to ba wa to le gan ti mi ti e le ro tori gba kan mo gbo kan ni kan te won loda igba kan ni kan pa won igba kan mi o rape ijiya ise to to gan mi o ti tori ti yan ba fun ni consent kini dodon ni elomi wa ko so bin to konu si ti o ni de lo sibe na rape ina ni awon ibo ti e fa awon kan loruko awon to rape awon omode ton ko wori pedophile mi ro ko pe omode ni omode no ma wu omode no ma wu awon je omode no ma wu omode si o ti to se nkan le ma ni dodon oyinbo loruko fun awon loruko fun be nko ta ko mo ni wipe ton ba tin bo omode awon kan wa o omode lo ma wu lo ma wu mo sha iru yen o da pe arun kan ni mi ti e le explain kan ni kan lo ko ran wa lowo na because bawo le o se le fe protect omo e to ngba to se pajo ma wa 24 hours a ni jo wa 24 hours ni arun won se won lo sile iwe won lo se igba won sabo gbogbo oru àwọn time starting sí pẹ̀lú wọn yìí. àmúṣe wọn ti ti arábìnrin ti ìhùwà tí wọn bá alájọṣepọ̀ nílé ilé ìjọsìn fún tún ti pa mọ́ ọ̀rẹ́ yìí ìwà burúkú já ilé yìí kí wọn ti ṣe àfẹ́ sọ wípé wọn kò mọ́ra dáadáa ni ṣe àfẹ́ sọ wípé kò ṣe dáadáa ni nítorí pé ìwé lọ́sọ̀ pọ̀ ń kà nínú ilé ìjọsìn yìí kó tó di pé wọ́n ṣe ń kọ̀ báyìí fún. ìyẹn mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé kò sí justification fún rape kò sí nǹkan kan ẹ bá ń fi yorùbá sọ kò sí àárẹ kò sí àárẹ kankan fún ẹni tó ń ṣe wùwà fún ẹni tó rape tó bá yẹ pípa ló máa da náà nìbọn pípa tó bá tẹ̀mí bá ti lọ ti lọ bóyá pípa díẹ̀díẹ̀ ní káàrò ni àwọn kan ní títẹ̀lọ́dà ẹ náà torí mo rí fídíò kan ẹni yẹn rape so kò ṣe nílùú wa bí o nílùú òyìnbó ìlú òkèrè so ajá bí àwọn ajá ọlọ́pàá yẹn lọ ni kí o orchestrate ọ tẹ lọ́dà so kò wá ṣe ọ ṣe ní the normal process ajá
non comme comment pour le côté so jacoro in fact ah les bons chez coups au dame le jupe et les fins ou la comme beaucoup au ma coup au jacoro for long Wani pereta control gbo gbo gba na ko lo bi ma ni anfani lati won le lati pe ki awon se imu ta mo so pe ah ma wo eleyo ele mi ko lo wo omo odun bayi lo le wo eleyi kini mu ta le se se be wo ko lo pa won fon na ma ru ti won si sona le foran kini foran mo ma wo ro ta wa wo cinema be a won si dile ni ariyan won le ti se pe awon ko se na ni awon odun wa kini ti a le se eh se ri yen le rule out the yokuro is part of our society. It is for the parents to control their children. But you have come television call look bad you. Toma fide toma fide control. That's so you one book. Then I'm up a phone now. Only there are a lot of other ways. Tani fi ma monitor awon mo wa. Elomi ya di phone mo. Awon nkan ton sele nbe. Nkan mi tani mi ti wo tele. Eri awon questions to le mi mara ni. My lori phone me ti ba lo si Google o ma gbe questions ko wa ti ma mo pe mi ko ni mo bere questions lo Google ti ma ri pe boya bro mi okunrin to ma to ni access phone me lo bere nkan kan so ru awon kan yen mo so fun ri o sugbon mo mo awon kan to n bi Google awon kan mi ma ti ma wo pe ki lo fa to fi bere nkan bayi awon so iru yen eyan ma ma fi style different ways le ma ma fi monitor lati to pinpin ore to mo ba rin eyan godo mo o le ma ti e fun won lara ku kon trace won pe ore wo lo ba rin ile won ji lo se be e iru omo wo lomo na je gugu orisirisi ona ko lo koko obi bo se le to omo e see the right way nitori pe ko rorun fun obi olorun lo ba yan to mo sugba na godo gbeyanju e di yen labun iye re na ni o ja mo en ton se gan ton to mo e so na gan awon si ya ta re ka ma so pe to wa busy ti o ra ye rara so we should always create time lati monitor lati correct won lati advise won lati se gbogbo nkan to ye ko bi ma se ni omo o ju pe ka ma gbe won jade pe ko ma je ice cream ah on pepe yoyo lo iye ni koko lori imura awon omo obirin wa lori abohun mawon looto ni pe nigba kan ri awon eyan gbogbo ka ma sira sile repete ta ba se cinema ah kin fi be sira sile ngba to je pe iro ati baba lo po ju ninu awon kan ti won ma wo ninu film so ba lo fe ran ati baba to fe si aya sile ko si but sharing proliferation of culture be ati n da asa wa po laye ode oni asa ti da po mora won nkan ti e n gbiyanju ati so ni wipe ibo mi awon roles mi wa to te so ti e se wo la se wo to e pa se ma wowo ku wo na lara kan ti mo so na tele tele ni pe bi o ba se ko omo e o ma han ninu omura o ma han ninu isowo soro o ma han ninu isowo wuwa ni society so isowo to ni ka lu fi to omo e le ma ri to ma gbe jade nigba to ba jade sita gbangba nigba to ba jade sita gbangba nitori pe opolopo igba nisi ta ba mu cinema a ma so pomo fo buju e ibi to ye pe ati e lero gan pe a ma ti to sidile ibi to ye pe ati e lero gan pe o ma ti tenu bora won lenu lati ma koko dede ri lojiji iyen ni imu yen o ye mi ibi to ba koko tenu bora won lenu o ye ko tenu bora won lenu nbe ninu iwe iye te ma nitori pe o ma ti ko si be gadagba pe film yi o to ba ti pe 18 years ma wo so ta lati mo beginning film ati to wa pa le lati ba won lenu
si bon pas pe beginning lati wo dati pe tomo yi ba pe tin ko le wo e je ko wo yara ti e lo ti o ba le ni yara ti to ye pe boya gbugbo ajo n wa po lorun boya ki avoid lati wo film yen nitori omo I mo yin ko te ma avoid lati se ti o te yo lorun nitori omo so boya ki o ku avoid lati wo film yen to ba le but mostly she lo films dey alle no man show so awon productions kan wa to je bi pe ati ni awon audience ta targets ni film ti ba le gbugbo awon to tata awon yalata to je bi pe oni awon kokan ni lati de won ti mo fe se ehun awon kokan ni lati de won ti o ye ku won mo iru yen ati mo pe awon ta targets o mi pe ko le dumo elomi to je lawyer o mi pe ko le dumo elomi to je oni ru film kan ti mo se ngba kan to pe awon lako ni mo target but awon ti o kawe mi to wo won enjoy e okay ore kokan nu e bo ti le je pe awon to ma appreciate e ju lawon to wa ni area ti mo target yen to ja awon lako we gbogbo awon films wa be yen o ma ta awon ta target e to ba jo mo di la target ma wa epo yo ara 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 ni mo na ni gbogbo iton yen ma da le lo ma da le lori to je pe ta ba si se polowo egan lati ma ni gbogbo obi to ba n gbo kini ko ra ko make sure ko ra fun omo e pe gbogbo omode lo ni lati wo imi a ma ni gbogbo obirin gbogbo iyawo le lo ni lati wo imi a ma ni gbogbo awon okunrin boya okunrin ma treat iyawo e ninu film yen boya bi to land e si oda amazon se mo ko wa si gbogbo e ta se ko si film ta se ti o kin pass through censors board to ba let pass through censors board censors board ma so wi pe eleyi to se yi o omode lati 13 years lo lewu lati 16 lo lewu lati 18 lo lewu iyen la se ro awon obi wa wi pe kon fun awon omo ni close monitoring lo to mo pe ko si ni ko si bi o se le no dogbon na to ta omo na le kokan to ba yo kokan se to je pe ah nile awon lawon areas e but close monitoring yen no ma je ka mo nkan ton wo ta ba ni pe awa asa ti se wa ofa igba ile ofa igba to pe ka ba se pe ka te ba se mo what about foreign films ba la fe control awon ba la fe control te ba te tun wo awon awon teenagers standing sin the truth is foreign films lo ma won wo ju je ki wa ni idi to je pe ere okere lo won won wo ju ni on believe power boring me ngba ti won so te wo lati ba te wo lati ba te ko we lala wo should they were important fa won na to wulo fun won rather o wulo fa won na because emi se o ma du mi pe mi o mo gbo yoruba o mo le ko yi gbogbo nkan ti mo ba so ni yoruba ni mo le ko sile sugbon mi o gbo ijile ijile yoruba o de ma du mi gan won o mo ni to ba mo pe o yisu fa won ni o si ti wa di o borin you know sweet mo so kini kan lekan pe awon oyinbo to tin so yoruba dada o wa repete ta tin di wo lori internet tori pe won jalawo funfun ati bo se so la se ma mo pe sugbon oyinbo mi gbo ijile yoruba ju emi fun ara mi lo o gbo jo yin lo to je wipe won a so yoruba ma ja gere lai fi oyinbo kankan si laarin won omo ni ise ri tiwantiwa yi o se pataki gan tiwantiwa yi kede re ko faye gba gbogbo awon nkan to da wa na le yi na rape we fi pa ba ni lopo ta ba wo dada ko le je film ti wa lo fa be iru e melo le fe ba pade ninu ere agbelewo titi wa but foreign films o kun bere pete ni obi won so pe na awon cinema ilu okere won ni awon nkan to ma fa ifipabanilopo o po nnu e je ka ma so omo wa lokunrin lobirin ki se pe ka e ni pe awon obirin ogbodo wo omokunrin se ri atokunrin atobirin gbogbo na na ajo ni ile aye ko si bi te ma de te lokunrin te ni lobirin e je ajo ku won papo won le mu to to ta fi ni ma ni nkan bi ifipabanilopo ni abi pe awon si wa wo ni abi won jale ni e je atomo wa e wo a ni mo ju bayi lo lori eto ajo olojo ti oni o ku mu ni ka je ran pele nu amo fa fun na ni o je simi sai mana kola de na ni o so wi pe ke tun ba mi se kini o ke ba mi da pe fo won olufe yin e se gan ni eyin olufe wa e se gan e se without you by man sonny be like say
ko si awa tori pe e fero wa tori pe wo ise ta se tori pe yo wo lapo lati fi wo wa won la se ise Olorun Eledumare ati baba pe sowo ye fun yin tun le ma ri ara orisirisi ta tun ma gbe jade Lord to won yin agbara Olorun. We love you as much as you love us. Thank you. Emi no si ni fe yi be ti ni fe wa lori eto ajero ka fere pade lojo miran ire o gbangba. Thank you.